mi ṣe ìpàdé àdúrà lédè Yorùbá pọ́nbélé. bá mi ṣe láti ṣe yẹrẹ bá mi ṣe kó máa fàyè rẹ̀ gbá àdúrà ńlá ni mo ṣe ṣàmì ńlá. agbára Ọlọ́run ràn yín nípàdé yìí pẹ̀lú iṣẹ́ àmì àti ìyanu lọ́kànjọ̀kan. gbogbo ènìyàn tó ń wá síbẹ̀ ló ń jẹ́rìí sí agbára Ọlọ́run nítorí ogun tó ń ja ọmọ Oòduà kò bóyìnbó. ayé ó ohun má gbogbo tó nílò owó fún láti ṣe láti ní ìpàdé ìlọ́wọ́ Ọlọ́run kó máa fàyè rẹ̀ gbá. bá mi ṣe o àdúrà ńlá ni mo ṣe ṣàmì yẹrẹ bá mi ṣe o olú ọ̀run bá mi ṣe o akiriṣore bá mi ṣe o àkọ́dá ayé bá mi ṣe aṣẹ̀dá ọ̀run bá mi ṣe o jọ̀wọ́ bá mi ṣe o. bá mi ṣe Olúwa ẹni ó bá ṣe ló ráyè gbé. ó bẹ̀bẹ̀. ẹ̀yin èèyàn mi ní Olúwa, mo kí yín káàbọ̀ sí orí ètò bá mi ṣe ètò ní àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ẹ̀rí lọ́kan òjọ̀kan àti oríṣiríṣi iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tó ti ń jáde láti inú ìpàdé tàtẹ̀yìnwá. ó gbọ́ Ọlọ́run gbọ́ pé nínú ìpàdé tòní lórúkọ Jésù ìwọ náà ó rí tiẹ̀ ṣe, ìwọ lẹ̀rí sí kan lórúkọ Jésù Kristi. gbà tí àkókò bá tó fẹ́ ká túraká ká gbàdúrà torí pé Yorùbá ní ijó tó bá káni lára àdínkùkù bí òní. mo sì gbọ́ Ọlọ́run gbọ́ pé nínú àdúrà tòní nínú ìpàdé tòní ó rí tiẹ̀ ṣe nítorí pé lórúkọ Jésù ìwọ lẹ̀rí kan. bó bá nílò ìgbaniníyànjú, tó bá nílò àdúrà lẹ́yìn iṣẹ́ ìránṣẹ́ tòní, nọ́mbà tó lè pè ó wà ní ojú móhùnmáwòrán. ẹ tẹ̀ wá láago. àwọn afàdúrà jagun wọ́n ń retí ìpè wa, àwọn afàdúrà jagun wọ́n ń retí ẹ̀rí wa. yóò dára fún wa lórúkọ Jésù Kristi. bàbá sì nílò ojúlówó iṣẹ́ ìránṣẹ́ tòní, a lè pe aago tó wà lójú móhùnmáwòrán yìí, wọ́n sọ fún wa bá ó ṣe rí ìgbà. ẹ fetí sílẹ̀ kẹ́ máa bá a ká lọ. ẹ̀yin lẹ̀rí kan lórúkọ Jésù. hallelujah. ẹlòmíì ó ní interview láago 7, wọ́n ní ó débẹ̀ láago 6, ọ̀tá mú un kó sùn, ó jí láago 6:30, ó sùn léṣẹ́. arábìnrin sùn lé ọmọ rẹ̀, ọmọ kú. ó wá ìkejì, nígbà tí ìkejì ń sùn, ó gbé ààyè ọmọ ní ẹni kejì tó ń sùn torí pé òun náà ń sorun ìyà. ó wá gbé òkú ọmọ, ó tẹ́ sí ìhà rẹ̀, ó gbé ààyè sọ́dọ̀. lójú ọ̀run láti pààrọ̀ ògo ẹlòmíì. gbogbo ògo tá a ti pààrọ̀ lábẹ́ ohùn mi lónìí lórúkọ Jésù ọba àwọn ọba kó dá ògo náà padà. ṣàmì dáadáa, ṣàmì bí ẹni tó gbàgbọ́. wọ́n á fẹ́ràn nǹkan tóbìnrin kejì yìí ṣe. ó nígbà tóun jí láti fún ọmọ òun lọ́mú, òun rí i pé ó ti dòkú. ó ní ṣùgbọ́n nígbà tí mo wò ó fín, hallelujah, mo wò ó fín. gbọ́ mi, bó o bá tají o ò lè wò ó fín, nítorí pé ó tají ló wò ó fín. ó wò ó dáadáa pé no, èmi kọ́ mo lòkú ọmọ. a ò bá tají a ò lè wo ayé wa fín, torí pé lọ́pọ̀lọpọ̀ gbà ṣe la máa ń wò pé kò mátà. wọ́n sọ fún wa pé mò ń béèrè lọ́wọ́ arákùnrin kan 37, 38, how about marriage? Pastor, I'm not thinking about that. ronú gbéyàwó ní 37, 38 kò mátà. gbọ́ mi, ohun tó mú ju àtà lọ. o tí wo ayé rẹ fín ni o. bó o bá wo ayé rẹ fín, o mọ̀ pé no, mi ò yẹ níbi tí mo wà yìí, mo jù báyìí lọ. Bíbélì sọ pé ó wò ó fín, ó wà nínú èmi kọ́ mo lòkú ọmọ. èmi gan mọ̀ pé ìwọ kọ́ ló là mú bọ́, ìwọ kọ́ ló lòṣì, ìwọ kọ́ ló là ìtẹ́gbẹ́, ìwọ kọ́ ló là ìríṣe, ìwọ kọ́ ló ní gbèsè, ìwọ kọ́ ló ní ìyà, ìwọ kọ́ ló lẹ̀sín. gbogbo ohun tí ò jẹ́ tiẹ̀ tọ́ta dìrọ̀ lónìí lórúkọ Jésù, ẹlẹ́rù kó máa gbẹ́rù rẹ̀. mo ní ẹlẹ́rù kó máa gbẹ́rù rẹ̀. ewu àkọ́kọ́ tó wà nínú oorun àsùnjù, ó ní ìpàdánù ohun tó ṣe iyebíye. àkókò wa ti lọ ní tó o bá délé kà nípa Sọ́ọ̀lù. ìwé Sámúẹ́lì kínní orí 19 1 Samuel 26 verses 5 to 12. Sọ́ọ̀lù jagunjagun, Sọ́ọ̀lù tó ń lé Dáfídì láti pa. Bíbélì wípé ó débì kan ní ọjọ́ kan, ó sùn lọ. òun àti gbogbo àwọn ọmọ ogun rẹ̀ bí sọ pé Olúwa mú kán sorun èjìká.
wọ́n sùn lọ ó wá fi ohun ìjà rẹ̀ ó fi gúnlẹ̀ lójú oorun. ẹni tó ń lé Dáfídì tó ń lé kiri tí Dáfídì fi mú gbogbo ohun ìjà kò jí. ọ̀pọ̀lọpọ̀ wa lọ̀tá ti gba ohun ìjà wa lójú oorun. ọpọlọ tó yẹ ká fi ṣiṣẹ́, ohun tó yẹ ká fi làlùyọ wọ́n ti gbà á. ṣùgbọ́n mo dúró lórí òkè yìí lónìí torí pé Ọlọ́run ti pinnu àti sọ ọ́ jí àti jí ọ dìde. gbogbo ohun ìyanu tọ́ta gbà lọ́wọ́ rẹ, gbogbo ohun àmúṣagbára tọ́ta gbà lọ́wọ́ rẹ láti inú ìpàdé yìí lónìí, Ọlọ́run ọ̀run kó máa dá padà fún ọ. Sàmì dáadáa. Ewu kejì tó wà nínú ọrùn àsùnjù òun ni ìṣẹ́gun lọ́wọ́ ọ̀tá. Ìṣẹ́gun ọ̀pọ̀lọpọ̀ ló ti pàdánù ogun nípasẹ̀ ọrùn àsùnjù. A ti kà á nínú ìwé orin Dáfídì Psalm 13 verses 3 and 4. ohun tó Steve Dáfídì ń sọ ni pé má jẹ́ sorun ikú kọ́tà má bàa borí mi. Hallelujah. Mo ní hallelujah. A máa ń kọrin kan, Christian má ti wá sí mi. Christian má ti wá sí mi. Bọ̀bàgẹ́lì rẹ̀ ti rí ní àárín ọ̀tá ló wà máa ṣọ́. ẹsẹ̀ kan tún wípé ogun ọ̀run àpàdé àkòrí ń kóra wọn jọ. wọ́n ṣọ́ ìjáfara wa, wọ́n ṣọ́ ìjáfara rẹ̀ máa. dojúmọ́ lógun ọ̀run ń ṣọ́ wa. ó rẹ̀ ẹ́ lónìí o kò lè gbàdúrà o. ẹ wá o, òun ló sùn kalẹ̀ bọ̀ ọkùnrin o. kò lè pe fire for fire lálẹ́ yìí o. wọ́n ń ṣọ́ ìjáfara wa. ọ̀pọ̀lọpọ̀ ló ti pàdánù ogun nítorí oorun àsùnjù. ṣùgbọ́n lónìí Ọlọ́run ìṣẹ́gun wà lórí òkè yìí. gbogbo ogun tó ń jà lórúkọ Jésù kó máa bá ọ ṣẹ́ wọlé. kí lóhun kẹta tó jẹ́ ewu tó wà nínú oorun àsùnjù? àsáwọ̀ àwọn ìdíbàjẹ́. àsáwọ̀ ìdíbàjẹ́. òyìnbó ń pè ìdíbàjẹ́ ní pollution. àsáwọ̀ lójú ọ̀run láti fúrúgbìn bì sínú ọ̀rọ̀ ẹlòmíì. lójú ọ̀run Jésù ń pòwe àfúrúgbìn nínú ìwé Matthew orí ìkẹtàlá. Matthew 13 from verse 24 to 28. Matthew chapter 13 verses 24 to 28. ó ló pòwe àfúrúgbìn. ọkùnrin kan jáde lọ, ó fún irúgbìn sí rere sínú ọgbà àjàrà rẹ̀. ó ṣùgbọ́n nígbà tí ènìyàn sùn, ọ̀tá wá fún irúgbìn, fún èpò sínú àlìkámà, ó sì bá tirẹ̀ lọ. mo dúró láàárọ̀ yìí lórí Kristi àpáta ayérayé. gbogbo ọwọ́kọ́wọ́ tó ń fúrúgbìn gbé sínú ayé rẹ̀ lórúkọ Jésù kan máa gbẹ dànù. gbogbo irúgbìn bí bẹ́ẹ̀ lórúkọ Jésù, ó yá ọwọ́ Ọlọ́run kó fà á tu. Ṣàmì dáadáa. torí Bíbélì sọ pé nígbà tí èhù rẹ̀ hù jáde, irúgbìn rere hù. èpò náà hù. wọ́n wá ń béèrè lọ́wọ́ ẹni tó ní ọ, irúgbìn rere kọ́ ló wá gbìn, níbo ni èpò ti wá? ẹ̀gbọ́n ohun tó wí ni, ó ní ọ̀tá ni ó ṣe yìí. gbogbo iṣẹ́ ọ̀tá tó fi òru dòdò, tó fojú oorun ojú àlá wọnú ayé rẹ, lónìí lórúkọ Jésù iná Ọlọ́run kó máa jó wọn rùn. Ṣàmì dáadáa. Ṣàmì bí ẹni tó gbàgbọ́. Hallelujah. àti gbọ́ àwọn ẹ̀rí kan lórí òkè yìí. màmá kan sọ pé òun lálàá pé nǹkan kan ṣẹlẹ̀ sí ọrùn ọmọ òun lójú oorun. lójú ayé ríro títa bẹ̀rẹ̀ sí ní di ọrùn. ògo ni fún orúkọ Olúwa. bí Ọlọ́run ṣẹ́gun iṣẹ́ ọ̀tá. gbogbo àpèta ojú oorun, gbogbo ọfà ojú oorun, mo sọ ní orúkọ Olúwa, ó yá kó padà síbi tó ti ń bọ̀. mo ní kó padà síbi tó ti ń bọ̀. Ṣàmì dáadáa. ìdí nìyí tó gbọ́dọ̀ fi iná ẹ̀mí mímọ́ rọ̀gbà ara rẹ ká kó tó sùn. àwọn ogun ọ̀run gbọ́dọ̀ máa ṣọ́, iná ẹ̀mí mímọ́ gbọ́dọ̀ máa jó yí ọ ká. kí lóhun kẹrin tó jẹ́ ewu tó wà nínú oorun àsùnjù? òṣì. ìwé òwe orí ìkẹfà, ẹ bá mi ka ẹsẹ̀ ìkẹsàn sí ìkẹwàá. Proverbs chapter 6 verses 9 to 10. ẹ̀mí mímọ́ ràn mí lọ́wọ́ lónìí. Rema soto yoko. Proverbs chapter 6 kíákíá ẹsẹ̀ ìkẹsàn sí ìkẹwàá.
èyí tí ojú rí. èyí kọ́ ọ̀lẹ ìwọ ò ti sùn pẹ́ tó. nígbà wo ni ìwọ ò dìde kúrò nínú oorun rẹ. oorun oorun díẹ̀ sí. ògbé díẹ̀ sí. ìkáwọ́kòpọ̀ láti sùn díẹ̀. ẹ bá mi kẹsẹ̀ kọkànlá. bẹ́ẹ̀ ni òṣì rẹ yóò dé. yóò dé bí ẹni tí ń rìn àjò. hallelujah lórúkọ jésù gbogbo òṣì tó wà nú ayé ẹnikẹ́ni lónìí ọwọ́ ọlọ́run kó máa ká kúrò. ọlọ́wọ́ ọlọ́run kó ká kúrò. ìwé òwe orí ogún kan náà ẹsẹ̀ kẹtàlá. ìwé òwe orí ogún Proverbs 20 verse 13 kí ló wí. má ṣe fẹ́ oorun sísùn. kí ìwọ kí ó má bàa di tálákà. ó ti tó. má ṣe fẹ́ oorun sísùn kó má bàa di tálákà. kó má bàa di tálákà. má ṣe fẹ́ oorun sísùn. oorun dá ṣùgbọ́n àsùnjù rẹ̀ léwu. ó léwu. ó léwu. kí ni ohun karùn-ún tó jẹ́ ewu tó wà nínú oorun àsùnjù? ìyọnu lọ́wọ́ olè ẹ̀mí. àwọn olè ẹ̀mí ń bẹ wọ́n á sì máa yọni lẹ́nu lójú oorun. ìyọnu látọwọ́ olè ẹ̀mí. Jésù sọ nínú ìwé ìrere Jòhánù orí ìkẹwàá ẹsẹ̀ ìkẹwàá ó ní olè kì í wá bí kò ṣe láti jalè láti pa àti láti parun. ó ní ṣùgbọ́n èmi wá kẹ́yìn kó bá lè ní iyè àti kẹ́lẹ̀ ní iye ọ̀pọ̀ yanturu. Jeremiah 51 jẹ́ kàkà bíbélì. ìwé Jeremiah orí 51. ẹ bá mi ka ẹsẹ̀ ìkẹrìndínlọ́gọ́ta. Jeremiah 51 verse 56 kí ló wí. 56 and 57 Jeremiah 51. nítorí pé àfiniṣe jẹ. àfiniṣe ìjẹ dé orí rẹ̀. dé sórí rẹ̀. yes. àní sórí Bábélì. a mú àwọn akọni rẹ̀. a ṣẹ́ gbogbo ọrùn wọn. nítorí Ọlọ́run ẹ̀san ni Olúwa. yóò san ní tòótọ́. ẹ má bí kẹsàn tó tẹ̀lé. èmi ó sì mú kí àwọn ìjòyè rẹ̀. yóò bí ọ̀mùtí ẹ̀jẹ̀ kẹ́míkà ó dà ń pẹ́ ń pe Paul gbé ìbẹ̀pẹ̀ láàárọ̀ ẹ̀ àti àwọn ọlọ́gbọ́n rẹ̀ àwọn baálẹ̀ rẹ̀ àti àwọn alákòóso rẹ̀ àti àwọn akọni rẹ̀ wọ́n ó sì sun oorun láéláé wọn kì yóò sì jí mọ́ gbàmí torí wọ́n ó sùn láéláé torí náà làwọn afẹ́niṣe jẹ́sẹ̀ dé sórí wọn. ní pọ̀lọpọ̀ ìgbà àgbà tá a bá ń sùn àwọn tó ń jí ire wa tó ń jí ògo wa nígbà náà náà ń ráyè. nígbà náà náà ń ráyè. olè ẹ̀mí yìí fẹ́ kéèyàn gbàdúrà kì í fẹ́ kéèyàn kẹ́kọ̀ọ́ bíbélì kì í fẹ́ kéèyàn sọ̀dá mẹ́wàá kì í fẹ́ kéèyàn gbọ́ràn sí òfin olúwa kì í fẹ́ kéèyàn nígbàgbọ́ kì í fẹ́ kéèyàn sinmi lé olúwa. oorun àsùnjù ló sì ń fà á. ṣùgbọ́n mo ní ìròyìn ayọ̀ fún ọ láàárọ̀ yìí Ọlọ́run á ṣetán láti jí ọ dìde. Olúwa á ṣetán láti jí ọ dìde. Olúwa á ṣetán láti jí ọ dìde. jẹ́ ká wo àwọn ìbùkún mẹ́fà tó wà nínú kólúwa jí ẹni dìde ká tó lọ gbàdúrà. Wọ́n wà nínú ẹsẹ̀ bíbélì tá a fi bẹ̀rẹ̀ Isaiah 52 láti ẹsẹ̀ ìkíní Isaiah 52 ìbùkún àkọ́kọ́ ni gbígbé agbára wọ̀. Kí ni mo pè é? Gbígbé agbára wọ̀. Bá mi sọ̀rọ̀. Gbígbé agbára wọ̀. Agbára la fi ń ṣayé. Agbára ni. Agbára la lè fi borí oṣó àtàjẹ́. Agbára ni. Agbára ni. Agbára lèèyàn lè fi làlù lọ láyé. Agbára ni. Ọ̀pọ̀ ló ti pàdánù agbára wọn nítorí oorun àsùnjù. Hallelujah. A kà nípa Isaiah 52 verse 1. Ó ní jí gbé agbára rẹ wọ̀. Tó ń sọ pé ìbùkún àkọ́kọ́ tó wà nù kéèyàn sọjí ni pé gbogbo gbé agbára wọ̀. Gbígbé agbára wọ̀. Samson jí nígbà tó wà lójú oorun agbára lọ. Kí ni mo sọ? Agbára lọ. Ṣùgbọ́n ògo ni fún orúkọ Olúwa. Bó o bá ka Bíbélì Judges chapter 16 verse 19 Bíbélì sọ pé Delilah jí ó jí Samsoni dìde àwọn ọ̀tá rẹ̀ dé ṣùgbọ́n agbára rẹ̀ ti lọ. Hallelujah. Mo ní hallelujah. Ṣùgbọ́n verse 22 sọ pé ṣùgbọ́n inú orí rẹ̀ bẹ̀rẹ̀ sí ní hù lẹ́yìn ìgbà tí a ti fá a tán. Irun tó jẹ́ orísun agbára ó ṣe kíni? Ó bẹ̀rẹ̀ sí ní hù torí pé ó sọjí.
ìrun bẹ̀rẹ̀ sí ní hù, agbára rẹ̀ bẹ̀rẹ̀ sí ní padà. Hallelujah. Mo sọ fún wa nípa ìtàn Samsoni, lọ ka ìtàn rẹ̀ láti ìbẹ̀rẹ̀ dópin nínú Bíbélì. Ẹ̀ẹ̀kan náà mo rí Samson tó gbàdúrà, ẹ̀ẹ̀kan náà, ẹ̀ẹ̀kan ló péré. Agbára ń bẹ. Samsoni tí ó ru gbogbo pílà ẹnu ọ̀nà lóró odidi ìlú tí ó máa rú lọ jànà. Samsoni tó mú páàrí kẹ́tẹ́kẹ́tẹ́ tó fi pa ẹgbẹ̀rún ènìyàn. Samsoni ẹni kò mọ̀, ẹni mọ̀ ó kò tágìrì. Ṣùgbọ́n Jonathan wí Samsoni di ẹ̀fọ́, di vegetable, ó rọ, ọ̀tá wa ń pọ́n lójú. Samsoni wá ń jíjó dàdàn dídín. Ṣùgbọ́n Bíbélì sọ pé irun orí rẹ̀ bẹ̀rẹ̀ sí ní hù. Bámiṣe ìpàdé àdúrà lédè Yorùbá pọ́nbélé tó máa ń wáyé ní sátidé kejì àti ẹ̀kẹrin nínú oṣù láago 9 sí 10 láàárọ̀ kùtùkùtù. Agbára Ọlọ́run rìn nínú ìpàdé yìí pẹ̀lú iṣẹ́ àmì àti ìyanu lọ́kànjọ̀kan. Gbogbo ènìyàn tó ń wá síbẹ̀ ló ń jẹ́rìí sí agbára Ọlọ́run nítorí ogun tó ń ja ọmọ Oòduà kò bóyìnbó. Ẹ tara ṣàṣà kẹ́ wá sí ìpàdé àdúrà tó lágbára yìí. Orin ìyìn àti ògo ẹ̀mí tó rinlẹ̀, àdúrà tí ó borí ogun kógun tó bá dojúkọ àti ìjìnlẹ̀ ìṣítí ọ̀rọ̀ láti orí ìtẹ́ ẹ̀mí mímọ́ ní èdè Yorùbá. Wá kí a jọ darapọ̀ pẹ̀lú ogunlọ́gọ̀ àwọn èèyàn tí ó wá sí gbàgede àdúrà yìí káàkiri àgbáyé láti gbóhùn àdúrà àti ìyìn sókè sí Olúwa wa. Gbogbo òkè ìṣòro rẹ yóò di pẹ̀tẹ́lẹ̀. Ó dá mi lójú agbára Ọlọ́run yóò bùyọ nínú ayé rẹ. Ẹni àmì òróró Pásítọ̀ Débọ̀ Adégòkè ni yóò máa darí ètò. Fọwọ́n tuntun gbogbo ipá àti agbára, gbogbo agbára Mídíánì. Àdúrà Bámiṣe ní Mount Zion Christian Ministries International, Freedom Arena, number 2, North Road off White Hart Road, Plumstead, London, SE 181DG. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ lọ sí wẹ́bsáìtì wa www.freedomarena.org.uk tàbí kí ẹ kọ̀wé sí wa ní info@freedomarena.org.uk. Lẹ́ẹ̀kan sí, Sátidé kejì àti ẹ̀kẹrin nínú oṣù ní àdúrà Bámiṣe yóò máa wáyé láago 9 sí 11 láàárọ̀. Ìgbà náà la máa pariwo sóluwa wa tí wọ́n yóò sì máa gbọ́ àdúrà wa. Bámiṣe wá kí o sì rí yìí, Jésù lolúwa. Ìgbà tó bá ń hanrun ẹjẹ́ á jí ògo rẹ̀. Ó fẹ́ kó gbàdúrà gbogbo ògo mi. Gba gbogbo ògo mi, ògo àbáwáyé mi, tọ́ta gbà lọ́wọ́ mi nígbà tí mò ń sùn. Olúwa dá wọn padà fún mi lẹ́kùnrẹ́rẹ́, dá wọn padà lónìí. Porúkọ Jésù gbàdúrà. Ọlọ́run alágbára, gbogbo ògo àbáwáyé mi, ògo àbáwáyé táyà mi tàwọn ọmọ mi. Yes Lord, ògo ìgbéyàwó mi, ògo iṣẹ́ ìránṣẹ́ mi, tọ́ta gbà lọ́wọ́ mi nígbà tí mò ń sùn. Olúwa dá wọn padà fún mi lẹ́kùnrẹ́rẹ́ lónìí. Dá wọn padà, dá ògo mi padà, ògo aya mi, ògo àwọn ọmọ mi, ògo àwọn àbúrò, ògo àwọn ẹ̀gbọ́n. Dá padà, dá padà, dá padà, dá padà. Jésù Kristi Olúwa wa, Jésù Olúwa wa, jọ̀ọ́ jẹ́ àtún àdúrà yìí gbà. Arábìnrin ìkejì panṣágà, 1 Kings chapter 3 verse 21. Ó ní ṣùgbọ́n nígbà tí mo wo ọmọ yìí fín, mo rí pé èmi kọ́ mo lò kú ọmọ. Èmi kọ́. Ẹ̀yin náà mọ ìdájọ́ Sólómọ́nì. Ìyá tó lò kú ọmọ ń sọ pé ẹ jẹ́ apá méjèèjì, ẹ jẹ́ agé káṣe. Verse 27, 1 Kings chapter 3. Sólómọ́nì pàṣẹ, ẹ gbé ààyè ọmọ, ẹ gbé fún ìyá rẹ̀ kó máa lọ. Ọ̀run gbọ́dọ̀ pàṣẹ lórí ọ̀rọ̀ rẹ lónìí. Gbogbo ògo mi tá a pààrọ̀ nígbà tí mo sùn, Olúwa pàṣẹ láti ọ̀run ká dá a padà fún mi lónìí. Kọ́ máa ń korúkọ Jésù gbàdúrà. Ọlọ́run alágbára, ìwọ lọ́ba àwọn ọba, ìwọ la pàṣẹ wá ọ̀run. Gbogbo ògo mi, ògo aya mi, ògo àwọn ọmọ mi tá a pààrọ̀ nígbà tí mo sùn, Olúwa àti wo ayé wa fín. Olúwa pàṣẹ ká dá a padà fún wa lónìí. Pàṣẹ ká dá ògo mi padà, pàṣẹ ká dá ògo aya mi, ògo àwọn ọmọ mi padà, ògo iṣẹ́ ìránṣẹ́ mi, ògo ìgbéyàwó mi. Olúwa pàṣẹ àti wo ayé wa fín. Àwa kọ́ la lòkú ògo, àwa kọ́ la lògo àmúbọ́, àwa kọ́ la lògo ìyàgàn, èmi kọ́ mo lògo àìsàn. Olúwa pàṣẹ ká gbé ògo mi padà fún mi lónìí. Pàṣẹ ká gbé ògo àbáwáyé mi padà fún mi.
ògo àwọn ọmọ mi olúwa lọ́kùnrin lóbìnrin pàṣẹ ká dá ògo wọn padà lónìí pàṣẹ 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 pàṣẹ. Mo ti wọ ayé àwọn ọmọ mi fín, yes Lord, mo ti wọ̀ ọ́ fín, mo ti wọ̀ ọ́ fín. Èmi kọ́ mo lọ́mọ tí ìgbọràn, èmi kọ́ mo lọ́mọ tí òmọ̀wé. Olúwa dá ògo àwọn ọmọ mi padà, pàṣẹ ká dá ògo àwọn ọmọ mi padà fún mi. Remasonto yekere bababa. Jésù Kristi Olúwa wa, Jésù Olúwa wa. Ẹ̀mí Ọlọ́run ó tú àdúrà yìí fún ọ, wàá lè gbà. Dáfídì sọ Psalm 13 verse 3. Ó ní Olúwa jí mi kí n má bàa sorun ikú, kọ́tà má bàa borí mi. Mo fẹ́ kó gbàdúrà. Olúwa kí n má bàa sorun ikú, kọ́tà má bàa borí mi. Fẹ̀mí mímọ́ rẹ ṣe alóore àti olùgbàjà mi lọ́jọ́ tó bá léwu. Olúwa kí n má bàa sorun ikú, kọ́tà má bàa borí mi. Fi ẹ̀mí mímọ́ rẹ ṣe alóore àtolùgbèjà mi lọ́jọ́ tó léwu. Kọ́mọ̀ nkórúkọ Jésù gbàdúrà. Ọlọ́run alágbára kí n má bàa sorun ikú. Èrè máa sẹ́tẹ̀yẹ kẹ́ra bàbá. Kọ́tà má bàa borí mi lọ́jọ́ tó bá léwu. Fẹ̀mí mímọ́ rẹ fi ṣe alóore àtolùgbèjà mi. Fi ẹ̀mí mímọ́ rẹ ṣe alóore àtolùgbèjà aya mi àtàwọn ọmọ mi lọ́jọ́ tó bá léwu. Ogun ayé ò gbọdọ̀ borí mi. Ogun ayé ò gbọdọ̀ borí aya mi àtàwọn ọmọ mi lọ́jọ́ tó bá léwu. Mi ò gbọdọ̀ sorun ikú, mi ò gbọdọ̀ sorun ìyà. Fẹ̀mí mímọ́ rẹ ṣe alóore àtolùgbèjà mi. Remasoto yekere baba, remasoto yekere kesonde ye baba. Jésù Kristi Olúwa wa, Jésù Olúwa wa. Àdúrà ọ̀dájú la fẹ́ gbà yìí, mo fẹ́ kó gbà. Matthew 13:25. Onígbà tí ènìyàn sùn, ọ̀tá wá, ó fún èpò. Kí ni wọ́n fi ń fún èpò? Ọwọ́. Fẹ́ kó gbàdúrà. Olúwa láti ìṣẹ́jú yìí lọ, gbogbo ọwọ́ tó ń fúrúgbìn ibi, tó ń fúrúgbìn èpò sínú ayé mi, fi iná rẹ jó wọn dànù. Kọ́rúkọ Jésù gbàdúrà. Ọlọ́run alágbára láti ìṣẹ́jú yìí lọ, gbogbo àwa tó ń fúrúgbìn ibi, tó ń fúrúgbìn àmúbọ́, àṣedànù, àìtẹ́gbẹ́, ìyàgàn, àìtẹ́gbẹ́ sínú ayé mi, Olúwa mú kó gbẹ dànù. Gbogbo àwa tó ń fúrúgbìn ibi sínú ayé aya mi, sínú ayé àwọn ọmọ mi, sínú iṣẹ́ ìran, sínú ìgbéyàwó mi, jẹ́ ó gbẹ dànù. Olúwa mú kó gbẹ dànù, mú kó gbẹ dànù, mú kó gbẹ dànù. Remasoto ye kerekeke, zifroposete ye, remasete ye karabashandede. Jésù Kristi Olúwa wa, Jésù Olúwa wa. Gbàdúrà gbogbo àsáwọ̀, gbogbo ìdíbàjẹ́ tó ti ojú oorun àtọ́jú ayé wọnú àgọ́ ara mi, wọnú iṣẹ́ mi, wọnú ìgbéyàwó mi. Olúwa fi iná rẹ jó wọn run lónìí. Kọ́mọ̀ nkórúkọ Jésù gbàdúrà. Ọlọ́run alágbára, gbogbo àsáwọ̀, gbogbo ìdíbàjẹ́ tó ti ojú oorun àtọ́jú ayé wọnú àgọ́ ara mi, àgọ́ ara aya mi, àgọ́ ara àwọn ọmọ mi, tó tọ́jú oorun ojú ayé wọnú iṣẹ́ ìránṣẹ́, iṣẹ́ ìgbéyàwó mi. Olúwa fi iná rẹ jó wọn dànù lónìí. Gbàdúrà bẹ́ẹ̀, gbàdúrà bẹ́ẹ̀. You are doing a self-deliverance now. Remasete yekere baba. Every corruption yekere boshanda ya baba that sneaks into my body, into my life and destiny through dream or in lifetime, Lord Jesus, burn them with your fire. Jésù Kristi Olúwa wa, Jésù Olúwa wa. Bíbélì sọ pé nínú òwe orí 20 ẹsẹ̀ 13, ó ní ẹni tó bá fẹ́ oorun kò ní pẹ́ di tálákà. Fẹ́ kó sọ fún Ọlọ́run, gbọ́ mi, ẹnu ẹni la fi kọ méje. Olúwa mo kọ̀ láti dòṣì, mo kọ̀ láti di tálákà. Látòní lọ kàmí mú àwọn ọlọ́rọ̀ àgbáyé. Kọ́mọ̀ nkórúkọ Jésù gbàdúrà. Ọlọ́run alágbára, mo kọ̀ láti tòṣì,
mo kọ̀ láti tàràkà, mo kọ̀ láti di tálákà. Nínú àwọn ọlọ́rọ̀ àgbáyé, Olúwa kà mí mọ́ wọn, ká aya mi, ká àwọn ọmọ mi mọ́ wọn. I refuse to be poor. Yes, Lord. Remasete yekereba shandaya baba. I refuse to be poor. I will not be rich in this world. Can't wait to be one of them. Olúwa ká aya mi, ká àwọn ọmọ mi. Kàwá àwọn ọlọ́rọ̀ àgbáyé. Akọ àti òṣì. Akọ. Thank you, Jesus. Jésù Kristi, Olúwa wa. Jésù, Olúwa wa. Ògo ni fún orúkọ Olúwa. Ògo ni fún orúkọ Olúwa. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, ògo ni fún orúkọ Olúwa. Àdúpẹ́ fún ọ̀nà tí Ọlọ́run bá wa tó gbà rìn láàrin wa nínú ìpàdé tòní. Mo gbàgbọ́ pé o ti fi ìtara gbàdúrà lórúkọ Jésù Kristi. Ẹ̀rí rẹ yóò fìdí múlẹ̀. Bẹ́ẹ̀rí bá ti dé, ẹ tẹ̀ wá láago. Máa pílẹ̀ nìkan máa gbàdúrà lórí móhùnmáwòrán yìí. Ní gbogbo ọjọ́ sátidé kejì àti sátidé kẹrin ní ìpàdé yìí ń wáyé nínú ìjọ wa Mount Zion Christian Ministries International Freedom Arena London ní Plumstead nílùú London níyìn. Ẹ darapọ̀ mọ́ wa láàrin aago 9 sí aago 11 ní gbogbo ọjọ́ tí ìpàdé yìí ń wáyé. Bó bá di aládùn rẹ̀ lórí móhùnmáwòrán mélòó ní tá bá darapọ̀ mọ́ wa yóò dára fún wa lórúkọ Jésù Kristi. Jésù ń retí rẹ̀ níwòye ọjọ́ mẹ́jọ a ó tún darapọ̀ mọ́ wa. Ògo ni fún orúkọ Olúwa. God bless you. Mo gbàgbọ́ pé ẹ gbádùn ètò tòní. Fún àdúrà àti gba gbogbo iṣẹ́ ìránṣẹ́ tòní, ẹ kàn sí wa lórí aago 0208-317-0829 0208-317-0829. Ẹ sì lè darapọ̀ pẹ̀lú wa nínú ìpàdé ìbánisẹ́ àkànṣe àdúrà tí a máa ń ṣe ní sátidé kejì àti ẹ̀kẹrin nínú oṣù ní ilé ìjọsìn wa ní Mount Zion Christian Ministries International Freedom Arena. Ẹ pàdé wa lọ́sẹ̀ tó ń bọ̀ ní orí ètò Bámiṣe. Ẹ pàdé wa, a ó máa retí yín. Jésù lolúwa. Bá mi ṣe o.